aye yi le lagbara fun ele ni femi e bale o nbo wa dara awon eni to ori ti won lowo nawo ti won deni taye nwo awon na ti fi gba kan ri nira sugba kini kan ni odi memi lasko gba to ba ri nira nkan na ni pe ko ma so fun emi re pe lojo kan o nbo wa dara wahala lada ma olu se ni wahala ise karakara to di pe ma olu odagba kada ma olu to ma wa fun wara ma je o gana ku bekete bimbi nitori ko fi sanra ai maye eni to sanra ti o de ri dara focus on what you wanted to achieve koju si olohun oba pelu adura ko si wa suru ri ko ba suru sori ara awon eni o ba gbo ni mule aye ni kakakuku rara eni o ba nila ka iye o mo yi pe olohun la mu se dakiji ara duro ti olohun losan ati loru kepe ba soro ni karakara o daju o ba so sando oru suru dosan o lagbara lati yi kadara ti o wa yi kadara re pada si rere tori ohun lo ba ji dara ranti olohun so pe wa ma yatawakkalu ala allahi fa huwa asbuhu sadaqallahu alazim.